láti lápá láti mọ wò mí orúkọ mi ni prophet john j yekini ọkọ ẹbàjẹlì bọlá yekini aya túmàlà ohun tí mo fẹ́ kájọ gbéyẹ̀wò lẹ́nì ẹ̀yin obìnrin ẹ̀yin mọ̀mọ́ wa tẹ̀ wá lé kò yẹ pé mo fẹ́ bu yín o a kàn fẹ́ jọ ẹ̀yin náà lè bá dá sínú kọ́mẹ́ǹtì a kàn fẹ́ jọ sọ́lọ́tún ló sì ni mo rí kankan wò lórí social media láìpẹ́ yìí bàbá àgbàlagbà 60 years tí wọ́n ní ó sọ fọ́ọ̀rọ̀ ẹ̀ pé kó bóun wá ọmọ tí wọ́n dẹ̀rọ ọmọ yẹn tí wọ́n gbé sùn pé àtẹ́jọ́ nígbà tí ilẹ̀ màmá ẹnìyẹn ti kú ọmọ yẹn wá lọ wọ́n sà lọ pé àwọn ọlọ́pàá ló wá rí i pé bàbá yẹn lóògùn kíní gbórúkọ ẹ̀ bóyá kó lè ẹ̀kọ́ kó lo bíi mẹ́fà kó lo bíi mẹ́sàn-án bàbá yẹn sà kú wọ́n fi tẹ̀mí lọ gangan ni pé ẹ̀yin obìnrin wa ẹ yé fi wá sẹ̀sìn mọ́ ẹ jáwọ́ nù kẹ́mọ́ bá wọ́kùnrin sẹ̀sìn ẹ mọ́ bínú ẹ̀yin ìyá wa o èmi rò pé nǹkan tó sẹ̀sìn tábà wọnú ìdílé wọn ó lè yẹ pé ìyàwó ló ń fún bàbá ní ló ń fún ní kọ̀ǹdíṣàn àbí ló ń fún bàbá ní ẹ̀sìn kí bàbá ìyẹn tó wọ 60 years kó tó gbéra kó tó yẹ kó ń bẹ lọ sí hòtẹ́ ṣé àwọn kẹ́ ẹ̀yin obìnrin wa ẹ mọ́ bínú ẹ̀yin ìyá wa ẹ bàjẹ́ gan nígbà míì tẹ bá ti ń wọ mylopause bóyá ẹ ti wọ 40 àbí 50 ẹ tó ti pẹ́ rí ko sùnmọ́ òbí mi bí lùpẹ́ nígbà tó ń rí ko sùnmọ́ yẹn òun ò ara òun ò kò ara òun ò múfù mọ́ míwà kò dẹ̀ sí bí ọkùnrin ṣe lé wa báà wọ 90 years ara wa bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́ kọjọ́ olórin kan ní bọ́lọ́run ò bá rí táyà mi ò ní rí táyà ara mi nígbà tí ọlọ́run bá rí táyà yín why ẹni tí ọlọ́run bá ti rí táyà lẹ́ni tó ti kú tí ò lè ṣe nǹkan kan mọ́ àwa bàbá 100 years a sì mọ èmi ò pé nígbà tí ẹ bá wọn májú ẹ̀tẹ́ bá lẹ̀ rí táyà yorùbá dẹ̀ ní òrìṣà jẹ́ pé méjì obìnrin kò dénú kí ló dé tẹ̀ bá sọ kí ló dé tẹ̀ fún aláyè ká lọ fẹ́ ìyàwó mi nígbà èmi wò mí ìdájọ́ ọ̀bọ̀ mo kí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn torí pé àkọ́dì bí àwọn ọlọ́pàá yẹn wọ́n tún gbé jáde lẹ́nu wọ́n fi bẹ́ẹ̀rí akínní yẹn wọ́n ní kínní yẹn ti ṣẹ̀ láti december sínú december 20 kínní kan náà ló ti 19 sẹ́wọ̀ àjàgùn yẹn ló sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀ wọ́n ní december 19 wọ́n ní nìkan yìí ló ti ṣẹlẹ̀ pé but àwọn rí i pé ọmọ sẹ́wọ̀ yẹn kò afort àwọn ẹbí yẹn torí pé jẹ́ yẹn ńlá wọ́n fẹ́ mi sọ pé wọ́n jèlè ọmọ yẹn pé òun ló pa wọ́n ní ìdítàn fi fọ́ká ṣáyé ni ẹ̀wọ̀n pé ọ̀rọ̀ ilé ayé ìjọba tẹ̀sí ìjọba ẹ̀wọ̀n nìkan ni bloggers but ó rí tèè lára mi torí pé púpọ̀ ẹ̀yin obìnrin lẹ mọ sábà ń pa nígbà tẹ bá lẹ̀wọ̀ mọ́lẹ́ pọ̀ ṣọwọ́ tẹ bá sọ pé ara yín ò ṣe gángan ẹ̀yin tó ti wà lára mi sìn ọkọjá ìbálòpọ̀ kí ló wà lára yín tó kọjá ìbálòpọ̀ ibi tẹ ti sún wa sí wàhálà nìyẹn ibẹ̀ olúwa sẹ́yìn wa mọ̀ wò pé ẹ̀jẹ̀ ń gbọ́mọ àwọn kọ́mọ aláṣẹ́wó lóyún sì jù òbílí pé kò lè gbóyún wá lọ́la làwọn tó ṣe fi ṣe o wọ́n bí pé kò lè gbóyún wá wọ́n wò pé tẹ̀fà ní kẹfẹ̀ ó lè dọ̀lá kíyàn ní òun lóyún broke ni bàbá yẹn ló fi gbọ́n ẹ̀yin ìyàwó wa ẹ̀yin ìyá wa ẹ̀yin fi àwọn ọkọ yín sẹ̀sìn bẹ́ẹ̀ náà la máa gbọ́ pé obìnrin kan ó gún obìnrin pa ẹni di owó à ń fún yín àkọlé fún yín kí lẹ tó fẹ́ ká ṣe níwọ̀nba nǹkan tá a ní bóyá nǹkan kádàrá gùn àbí márúwá àbí ọlọ́run ti ẹ̀sọ́wọ́ à ń tọ́jú ọmọ tẹ́ bí gbogbo ẹ̀ náà kò tẹ̀yìn lọ́rùn títọ́ obìnrin mi tọkùnrin mi tó rí ẹ̀ máa fi yí tó máa fi lọ síta lọmọ ṣèkan tí ò ṣe mọ́ mi ṣé mo parọ́ ẹ̀yin ni ọ̀dádá èkó ẹ̀dá. praise the lord mo kí wá bí tá a ti lóore ọ̀fẹ́ láti mọ wò mí orúkọ mi ni evangeli bọ́lá yẹ̀kínní aya túmọ̀ àlá praise the lord wọ́n ní ta ló lẹ̀bi sí ọkùnrin ni àbí obìnrin lójú mi ò ọkùnrin ló lẹ̀bi ta bá wo ìrọ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn gbogbo ẹbí àwọn obìnrin lẹ mọ́ dàlé lórí ìbí tá a dẹ̀ bí wọ́n ní ìbí tá a bí ẹrú la bọ́ mọ́ bí wọ́n ṣe bí yín náà lẹ́bí ni wọ́n ṣe bí àwa náà ẹ̀yin láyé tá ẹ fẹ́ gbé àwa náà obìnrin náà láyé tá ẹ fẹ́ gbé kìí ṣe gbogbo ẹbí lẹ́kàn máa dàlé wa lórí bàbá 60 tó gbéra tó lọ sí hòtẹ́ẹ̀lì tí ojú ò tì tó gbé ọmọ inú ẹ̀ sí abẹ́ bígbà táwa lọ gbọ́ mẹ́ran sábẹ́ tó ń kọ mẹ́ran tó ń kù bí ìlú bọ́ tó níyàwó ní ọ ọkùnrin ń dàgbà sóbìnrin obìnrin lọ́mọ ń dàgbà mọ́bọ̀ kò lè ṣeéṣe fún ìyá 40 years tàbí 60 years tó bá jẹ́ pé ọmọ ẹ̀ kó lọ fẹ́ fọmọ 20 irú àwọn àṣìn gbọ́ wọ 70 years mo lè lọ pé ọmọ woman tó jókòó 20 years mo lè nímọ̀ fẹ́fẹ́ tó bá jọ́ mẹ́ lọ́ba tó bá jọ́ mẹ́ lọ́ba lábẹ́ èèyàn kan a fẹ lu ọmọ yẹn pa àbíkọ sọ pé ò fẹ gé mi lu ọkùnrin bẹẹ tí wọn lè gbàdúrà rẹ kí wọn ṣe irú ẹfọ ọmọ tiwọn wọn lọmọlọmọ là ń ṣe níṣekúṣe praise the lord ṣe rí nǹkan tó wà lẹyìn lójú mi o èmi ò lè sọ pé àwọn obìnrin jẹbi ọkùnrin lèmi rí pọ jẹbi ìdí tí mo fi rí pọ ọkùnrin jẹbi ni pé kò sí ìtẹlọrùn tí a obìnrin lè ti ọkùnrin lọrùn ẹni tí ọba níní tẹlọrùn kò ní ní tẹlọrùn ni bí wọn fún ṣe lẹẹmẹjọ tí wọn ṣe ń wájú tó ṣe lẹyìn tó ṣe lẹgbẹẹ tó ṣe lọ sí ìtàn ni
to ba ma jade si to ma jade si ta okunrin sa ba appreciate gbogbo awon nkan ta nso yen bo ba se wa lara won si o wa lara won ko si lara won o okunrin o ki appreciate gbogbo nkan a believe pe ah o ti ele ti so won o le so pe ko se style to o le so pe ko mere se to orisirisi esi e ma ba so obirin ma try ni won ba ti e na ko si try daddy a try o so obirin ti o try si okay say me o try for yin se ma so yin mo je ka won yin bo se wa ni ye mo ma ma fe tete si pe mo je so bi o se try so bo se wa ka ti ninu odile ni yen ko si obirin ta ma pe kale ti o ma so mo so ba won pe mo try o ko so ah mo try mo ba pe mo try ina le try ma ni mo so ti ko ko try o ka ni le mama wa ja o ko try bo se wa ka o ka so ro ni o try bo se wa ka ti ninu odile ni yen eh try so pe try mi try bo se wa ka ti ninu odile ni yen bi awon obirin se n try ni an gbianju lati ti okunrin lorun sugbon si bebe okunrin o ki appreciate nitori pe oju kokoro ti mo won lara iru nkan to pa baba yen sin bi oju kokoro ai ni te lorun ni tori pe igba to mo pe boya yawo ewo mo ni pot ti yawo ba ti e wa complain pe won o se iyan le pe ya meji meta abi ko eyan pe ru parent iru eyan be pe ara temi o ku ara ti omo yin lo ku o ko fe kan yonda fun mi lati fe yawo si iru ku ti a ku yen sin jo e ku to boju mo ni mo doju ti yawo be ni an doju to mo ki se nkan to wa right na loju mi o baba yen ti jo ni se ku se tele olorun dari ji mi ti won ba so ni se ku se tele eyan le lo ogun ti a so pe keyan lo yo kan ki won lo mefa ko ba je pe omo nu won ni a to gbe si abe nitori na a le da obirin lebi idile yen a wa le yedile yen wo boyo ko ati ewo lo wa ni ebi yen o amo loju mi o ke si awo obirin la nle okunrin sita okunrin ya lai ni te lorun won de ya lai loju kokoro ebi ti okunrin ba mi ati obirin ba wo money pot ngba mi iru I want say asa ti bi mo ti le 15 years ti mo ti bi last born mi asa ni ba se nse igba be ah se dada na a le se meta le se beri o si nkan to ba dada o si nkan to ba jina ko si igba ta le se ko ja oro ogbo jose bo jale awa da ni la wa mo le ko ti se yin ba lo dede ju e ba tin kawo yen mama fo kan yen ma le se like praise the Lord itori na ke si awo obirin la le bi ki lo de le njo meta to ye pe a ti be a ti gbo ti pe ti ma so pe oko lo npa iyawo nisin a wa ri pe iyawo lo npa lagi eyin oko ni le so obirin de ganan ti mo pe obirin alokan jura wa lo to ba ti o ba ti su elomi to kun elomi lemi ti o mo nkan ti o mo bi to ma ya si to ba je pe ni to ko o ye ko jade ni le ni sugbon se mo o ti kun elomi lemi boya ko mo nkan to ma se mo olodum je kara si se asisi oko gbon Olorun ma je keyan ri on sele lodo okunrin on sele lodo obirin ko se ni to gbadu aru e agbadu aru e fa won mo wa gbogbo kan to sele yen go ti en je keru mo ba wa to da wa ta lawon obirin da to mo ku ni be mi elu o mo beru pe awon omo wa se be beru mi emi a wa ti ba ti wa debi kan ko ron je ka to mo ko ron tu ko ti wa leyin ka to da da gba ka so ko ni sugba awon omo ta bi kale le run ba wa fun pe ko ron mo je ki won o si le ya nitori ba si okay elu o mo je keyan ri ki ru oko eyan kan kini ba ru oko eyan kan pa iru oko lagbaja lo ku omo kekere mole so le jo mo ti wa ni en ku mole kinu wa dun awon okunrin mo fi gba yi ayi yori buruku ni yen baba ke se ni gidi ah ke se yi totan ko le yen se ba so po juru yen gba yi omo me no awon okunrin mo fi gba mo gbo awon mo fi gba yi ni boye yen wo 70 years to ba fe fe awon eri pe ani lo ba ti mo mo yen ba wa to ba di okunrin gidi ti an ba gberu omo yen fun o ye ko ba soro ke kino so ade run kan bayi to ba ja awon okunrin to je gbe okunrin gidi to ba so ba bo se wule ko ja lasewo ko si nkan to ba de yen le yen pa lasewo yin kankan lo sun de be na ti o ma je baba gidi tan na mo kan lo mo le wa toru omo yen kale kino sun ode run se yi mo ba gba ni moran ti an ba fun ni nkan gidi pe ko awon fe ko se run se bayi mo ko si nkan to ba di na ti wa se po ye ki wo ki Daddy, ẹ wo kini yẹn lori social media. Bẹ́ẹ̀ni sọ. Nkan tó ṣẹlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni sọ. Kí lẹ fẹ́ sọ nípa ẹ̀ ta ló jẹ̀bi? Nkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé fún ẹni tó jẹ̀bi àti ẹni tó jẹ̀bi fún èmi ìbùkún sọkùnrin mi mo fi ìpè bàbá yẹn jẹ̀bi. Ọ̀nà tí báyìí fi jẹ̀bi ni pé wọ́n ní ìyàwó nílé yẹn one two wọ́n ní ìyọ̀pá kí ni wọ́n ní ìjọ wọ́n ní tẹ́kàn ni wọ́n. Ok nínú ìjọ. Nínú ìjọ tó ń lọ ní ọ̀tọ̀. So to ba ti e ma so pe boya awon fe wa obirin mi lo si ta boya tori issue kan to ni pelu iyawo won or whatever to fa ko ye ki won lo oru ogun yen ko lo la loju ni alupa bi pe afo fa to fi owa ra won para won ni so ko nse pe a le iru nkan be yen to sele nsin and
ti awon ba ti e ko nle to pe yawo won so pe okay o awon o won gba fun won o ye as daddy to lo si school to de lo polo o ye ko le pe awon won sile ko ba won soro as in ko iron out on ko on do fa ijamba la awon mejeji ko ba yawo won soro daddy said you ogun le mi o lori o ba le ti ba de ogun yen a ti e ri oruko ogun yen but mi lati ga bi kan le ko sibe ngba ti won so ninu social media yen won so pe pe ogun sex pay fa won detective on the dim yen na tumo si pe awon olopa ti won wa yewo ogun yen lati fi mo nkan to pa to fa ku pa ni na so loran ona ti mo fi explain pe nkan to fa de pe ma yen fi ni fault ni pe to ba ti ni issue pelu yawo e de pe bi yawo e n ba binu or whatever o ye ko le pe yawo e ko jo so because ko nse omo kekere ni man na man be 60 years old so ko le so pe yawo wa experienced lati mo and obirin to ti fe o woman to fa yen a ri re re a ti fe woman bi close to bi 25 or 30 years to e po fe woman ni 30 years of its age that means o ti ba yawo e gbe fun another 30 years to e po gba ni 25 years a ti ba yawo e gbe ni 25 years so e ko ti mo yawo e and to e pe yawo e ti omo menopause hey no god daddy sir ọkùnrin ni ọ̀dá bẹ́ẹ̀ ya ima ọkùnrin náà ni ọ̀dá iṣu yìí iṣu tó ṣẹlẹ̀ gbogbo yìí ọkùnrin ọ̀dá fort mayen ọkùnrin dasa ìjọdẹ ìyá bá mú ọ̀rọ̀ ìyàwó yíwá ara ilé tí o nígbì 100% ìyàwó yídà mo ìyàwó mi ibi tó ó ní ìyàwó yídà ìyàwó mi ò dá 100% àwọn yà mọ̀ ń gbọ́ kò dá 100% kò kà fún yín gbà mí tabati emo o ma ko because tabati so ye ko ma ko daddy emo iyen emo pe aye sin personal decision ni choice ni that does pe boya e ti feyan sile e fe sile ko je pe boya to yin ni abi machine ni so e gburo ba soro pe okay kini mo se boya ma binu bye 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 lọwọ obìnrin lẹbi yẹn wa because nínú ìdílé ṣe rí gbogbo orú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ jẹ́ ká fi kọ́gbọ́n ni àwọn obìnrin ni mo fẹ́ kọ́ mú ọgbọ́n nínú ẹ̀ because ọkùnrin náà lọ́gbọ́n tó máa kọ́ mbẹ̀ àmọ́ títí obìnrin ló pọ̀ jù torí obìnrin ló ní ìdílé tí obìnrin ò bá dilé ẹ̀ mú dáadáa kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀ àwọn ọmọ tó pọ̀ ń ta sìn ọmọ jákujàku pọ̀ ń ta kò dẹ̀ sí eré tán lè bá ọkùnrin ṣe so obìnrin ó gbọ́dọ̀ mọ bó ṣe fẹ́ tẹ ọkọ ẹ̀ lọ́rùn kò sí ìgbà tí obìnrin gbọ́dọ̀ kọ orun fún ọkọ ẹ̀ ká má fi gbogbo olùsọ ọmọ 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 ìyàbọ̀ lè dé ọmọ ọmọ kò sí ìgbà tí obìnrin gbọ́dọ̀ kọ orun fún ọkọ ẹ̀ náà ẹ jẹ́ ká worú bàbá yẹn tó lọ bá aṣẹ́wó sùn tó tún wá ń lògùn wáì tí obìnrin yẹn gan ò wádìí ọkọ ẹ̀ dáadáa tó bá jẹ́ ó mọ ọkọ ẹ̀ dénúdénú wáì tí ò ṣe lo oògùn yẹn fún ìyàwó ẹ̀ ó ṣe jáṣẹ́wó ló lọ́ọ́ ń lò fún ìyó mi kò fẹ́ ìmpírẹ́sì aṣẹ́wó torí pé ìyàwó gbà wáì tí kò ṣe máa ìmpírẹ́sì ìyàwó ẹ̀ tí ó bá tiẹ̀ jẹ́ lé ló ti fẹ́ lo oògùn yẹn ìyàwó ga sọ pa dáàdì ẹ má lò púpọ̀ ẹyọ kan ti tó wọ́n á dẹ̀jọ́ tẹ́ra wọn obìnrin yẹn obìnrin ló ní 40 obìnrin ló dí ẹ̀mú dáadáa ìyàwó tẹ̀mí ń ṣe ajọ́ kọ́ra wá dáadáa ni bẹ́ẹ̀ bá ṣe mú ìyàwó ẹ̀ náà ni ìyàwó ẹ̀ ṣe máa rí so ibi 40 kékeré tó wà lọ́wọ́ ìyá bàbá yẹn ni pé kò control lé ẹ̀ dáadáa ó yẹ kó lè kí bọlẹ̀ fún ìyàwó ẹ̀ nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ lé lé ẹbí yẹn wá pọ̀ sí ọ̀dọ̀ obìnrin torí òun ni òdílé ẹ̀ mú ìyá òun ló pa ọkọ ẹ̀ òun ló pọ̀ ọkọ ẹ̀. bẹ́ẹ̀ ṣe jẹ́ kó lè dé torí mo rí bẹ́ẹ̀ méjèèjì ẹ̀ ló yà pé gbogbo ọkùnrin dá ṣe gbé wálẹ̀ ń gbà. ó bá ṣe gbé wá dájú wà á tẹ́ wọn lọ́rùn bọ́ ọkùnrin tó ọkùnrin mi ò ní tẹ lọ́rùn kò sí bó ṣe lè ṣe wájú tó ṣẹyìn tó ṣẹgbẹ́ tó ṣàkóso tó ṣe kó lọ sójò fúrufú gan ọkùnrin tó bá ní ẹṣẹ́ kó lọ sójò fúrufú gan kó lọ bá obìnrin sùn kò ní tẹ lọ́rùn ẹ ní tẹ lọ́rùn ló ṣe ọkùnrin yẹn dáàdì. ó yá kí ni bá ní gèjè náà lọ kò sígbà tó kọ máa sọ pé ó yá bẹ́ẹ̀ ni dáàdì gbọ́kọ mi bá tún wà nílé ó ní aṣọ kan tí mo máa ń wọ̀. ó jọ má parọ ìjọ kan tó ti wá sọ fún mi ni pé ọkọ ẹ tó ní òǹkọ̀ọ̀mílẹ̀ àbí kankan àbí pé gba àjọ wà wò fúgà mọ́mí àbí kankan pọkà sáré jọmọ bí wọn bí wọn níta níta jọmọ rántí mo rántí sáà kí ló ṣẹlẹ nígbà yẹn kí nǹkan tó ṣẹlẹ ní ìbọn jáde ìbẹ́kọ̀ọ́ ọkọ mi fẹ́ kí n
ma wa aso je ko ma si oyan le da pe a fo yan mi o ma wo nta to de ma smart lara mi nko to de sele ni e nko to faji ja ba de wa ni program later nsi mo gba mo ti adopt e pelu e o tun ra ko ninu le ninu le ti le o tun ra kini o tun ra bon shot su pe ki ma wo mo je n wo fun to te lorun bo nigba yen e gba mi gba ki le te gba e idi ti mi fi gba ni pe tori pe mo wo pe ko ko wa ninu ona bibeli bo ma de awo program ti mo mi se ki le ba le ma daru kile bale toro mo di accept lati ko te gba yen ije le yin to o ma complain le wo to o complain baba baba yen da mo ngo o ya for that no kuro ni te lorun daddy ngba te yan ni ba mo pe that's it mo ba bere question kan ni time ti eyin o se nton spend yen eyin ko ten ko ti bible iru baba yen ni time yen ko mo wa jade so da ko wa lo ogun yen ti nko wa se ta lo je bi ta lo ba eyin so ta lo ba AJ is 60 plus. But while a lower dose, so you might decide to look paranoid.
toi tu fais pour me chercher non toi malo que rien qu'on écoute. Anyway, Mongo. Anyway, only and to Kadem ka be so mo gbe yin obirin. Te lanfani lati mo gbe banje bo laye kini ara tun ma lo. Lori program ni pe lowo se ri asiko ta wa asiko computer ni. E dile yin mu dada. Olorin kan korin oni ko ma lo. E gba lowo re. Eh, what's my daddy pay? Baba. Ara loyin boya wa de lo ni o wo ru ago yen o ga ago na mo wo sonu sowo yi o wa ago yen ah mo ni ago yi fa o no fe kajo kan ko na ni pe jo san lo no fe kajo kan meji lo ra mo ni mo ba lo beru temi jade awon alawo awon olokun namba na ba nwa ago mo ma ni abi etan gbe sodo today la ba lo beru today wa la ta ma da so le won ju bayi ago kan yo ni poro bobo yan ni o ti o da today o ti le lele daddy ni se ro mi pin se today lo kon si Donc moi ma tida gbadjo ti abi je duwo. Kilo ti gbe eru temi property temi. Kilo ti gbe lodo mo. Eh, eya wa kabo. Nigba mi to birin to mo ba ti wo 20 don wo 30 ye. Omo ni mo bi soko. E je ko ri yin pe o. O ti doko. E ma gboro. E ko ma ba yin sun ba yin. O ti doko ko ma ba yin. O ti doko. O se se yo ti doko. O ti doko. Iwo ti le mo. Je ko me be gba. E do gbe doji don da. Omo e lo ma ma da lo. It's not good. It's not good. Aye ma gbe oja de mo. Ben. Ki le be so? A pari program o. Praise the Lord. Loruko Jesu Oluwa ran wa lowo. But ati okunrin ati obirin ni gbogbo e ba wi e je ki gbogbo aye ka jo dire wa mu. Awo obirin e je ka mo gbo Olorun lati fi ba awon dadi lo. Nitori pe to ba sele na awa ni a ma da lebi. Nigba to sele nsin won ti da won ti so ya dopo won ti sa won mo di alai le baba. E jo omo be pa pe e je ki gbogbo awo obirin e je ka gbo ninu ka gbo ni te je ka ma so awon oko wa bo ti e je pe won o ni gbo ka si mo gbianju lati mo se kini lati mo pampa won olodun ni je ka je bi o e je ka wo ru kan to sele si bi eni pe olodun ti da obirin yen lebi olodun mo je ki ota yo wa won ni fomo yo wa o be ni won ni foko yo wa e je ki awo obirin e je ka tun bo dile wa mu ile wa o ni da won o ni so wa dopo osan gangan o ti awon oko wa ba ti rin jade e je ka mo mo rin ese won bo ti e je pe won o ni so fun wa e ma padura ti won ni ku si wa logba o
nítorí pé ẹrù èèyàn méjì ti dẹrù èèyàn kan sí ojú tó sọmọ ó ti dojú kan lórúkọ Jésù rò ní ṣẹlẹ̀ sí wa ìdílé tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí ọlọ́run abututu sínú ayé wa. Àwọn ìdájọ́ òdarí lórí social media. Ẹ má jẹ́ ká wo wípé bóyá bó ṣe wulẹ̀ kí wọn ò ní gbọ́ sí wa lẹ́nu ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbìyànjú torí tí ìdìbá bàjẹ́ tó nídìí lọ́ńdà ó ti di tobìnrin yẹn sìn nítorí pé ẹni tó kù ti kú nǹkan ti bàjẹ́ ọ̀rẹ́ dì ṣùgbọ́n kọ́ má ba ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàbí gbọdọ̀ dákẹ́ ẹ má jẹ́ ká dákẹ́ torí pé téèyàn bá dákẹ́ tàrí àbá dákẹ́ ẹ má jẹ́ ká máa wo gbogbo ẹ̀ níra pé kọ̀kan mi kọ̀kan mi a ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé tó bá ṣẹlẹ̀ àwa náà lọ́ máa kàn nǹkan burúkú nìkan wa o ó gba àwọn obìnrin ẹ jẹ́ ká túbọ̀ sọ̀ sírú ẹ jẹ́ gbádùn wa mú ẹ jẹ́ ká ṣe ilé wa lọ́jọ́ ọlọ́run á fún wa ṣe tòótọ́ wọn ní kì í ṣàpèjẹ ṣùgbọ́n láyé tá àwọn ọ̀dẹ̀ pé àpèjẹ ni bó ṣe wá wulẹ̀ kò jẹ́ àpèjẹ yẹn ẹ má jẹ́ ká náà fi àyè lẹ́kùn èṣù láti jẹ́ kó gbà mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù wọn ní gbà mọ́ wa lọ́wọ́ àwọn ìgbìyànjú náà ni wọ́n mọ̀ péjẹ ṣùgbọ́n kò sí bá a ṣe lè dán ẹ lè bá lára ẹ náà jẹ bá bá yín péjẹ ẹni tó bá máa péjẹ wọn á péjẹ ṣe lè bá mẹ bóyá ojú kata máa ṣe ṣùgbọ́n àmọ́ ìgbìyànjú ẹ má jà torí tiwọn ẹ má jà sọ̀rọ̀ àwọn ọ̀dà aláàbò ara bí ó ṣe ní láàfù tí wọ́n fẹ́ lò làwọn náà ní láàfù tí wọ́n fẹ́ la fẹ́ lò ẹ jẹ́ ká du ẹ̀mí wa ẹ jẹ́ ká du ẹ̀mí àwọn ọmọ wa ká dẹ̀ du gbèsè ayé wa kọ́mọ̀ bá a bàjẹ́ fún wa kámọ̀ bá a dokó kámọ̀ wa mọ̀ bá a da láì ní bàbá lórúkọ Jésù wọn ni da láì ní bàbá o àwọn ọmọ wọn dẹ̀mí da láì ní yàmọ́ o ẹ wá jẹ́ ká tòótọ́ à lè tẹ́wọn lọ́rùn ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbìyànjú bó ṣe wọ́n fún pé bí ọkùnrin bá múra abiṣẹ́ tán pàápàá tó pè wọlé pẹ̀lú bó ṣe múra tán yẹn jẹ́ àpè wọlé bóyá nǹkan tó lọ sí ibi iṣẹ́ nìyẹn bóyá nǹkan tó lọ sí ibi iṣẹ́ nìyẹn tọkọ bá wo ìyàwó ìyẹn ti lọ chọ́ọ̀jì tó gbé bẹ́ẹ̀lì àdó wò torí tó bá lọ chọ́ọ̀jì tàbí ẹ gbé ọmọ kí irú àkọ́bẹ̀ ní ọ̀sẹ̀ ilẹ̀ àkọsíkan tó bá di òkè ní ìsúmọ́ bá wọlé àwọn fẹ́ tán kódà bí èèyàn ti múra abiṣẹ́ tán kódà gan tí èèyàn bá rọ́pò ẹ̀tàn tó ti múra abiṣẹ́ tán gbègbà ẹnì kan yá apá kẹ wọlé yá ajé ó ṣe ta nígbà tó bá ṣe gbogbo ta rẹ̀ tán nígbà tó bá lọ abiṣẹ́ rẹ̀ máa gbọ́ ó ṣe ṣe kọ́mọ̀ lè jẹ́ tori mo won ti gba pon mu wa nile mo ma se gege mi atoko mi awon omo mi ti lo si school o le mo wa lo senkule wa ni a kin wa won ni kin ni mo se wo pe mi o ti we o ti owo to we o ye ko wo so ko ma lo si ibi ise ni o wa ni a kin wa won emi de nfo awon kokon nkule won ni ke wa mo a tawa ló kálára jù. ọkùnrin ni because mo máa ń mi ò ṣe ní táìmù yẹn ẹ mo mọ ilé máa gbóná ah mo máa ṣe ṣe fún mi àwọn ọmọ mi kò máa jẹ́ ló kálára jù ó ní mo à ń ṣọ́ọ̀bù ọkọ mi ọba mi ṣọ́ọ̀bù à ń ṣọ́ọ̀bù bájà ṣe close bá ṣe wá lọlé ó dẹ̀ dalẹ̀ àtijọ́ sùn ó ti rẹ èmi pé mi ṣe sùn yẹn bọ́kọ̀ mi ṣe ní ọ̀rẹ́ ọ̀hún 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 ọ̀ wàláì bí ìmọ̀ ìgbà mo sọ pé ó yá bàbá máa bọ̀ ó mú lè pọ̀ kò wọ́n rẹ̀ yín mọ́ kò rẹ̀ yín mọ́ egungun yẹn lé wá mi ó ní ìjọ ó ní láwọ̀ ṣé mo máa jọ tó kò ṣe tẹ́lẹ̀ ṣé nǹkan gbọ́n ṣe tó bá jẹ́ lómìn ó máa bá dúró sí olórí kan ní ọ̀tá ni mo ń yọ mi o ọ̀tá ni mo ń yọ mi o èmi ò ní ṣubú lọ́la o ẹ fi wá lọ́rùn sílẹ̀ ẹ̀ ẹ fèmi àti ẹ bá jẹ bọ́lá yẹ kí ni sílẹ̀ ẹ mọ ẹ fìdílé wa lọ́rùn sílẹ̀ ẹ mọ ọ ní yẹ nìkankan wa lórúkọ jésù ẹyin obìnrin ẹ túbọ̀ ẹdílé yín mú èrò ti fọ́n ta o àwọn ọkùnrin náà dẹ̀ lẹ́nu ìdẹ̀lọ́mọ iná ọjọ́ ìmọ̀ kó obìnrin mi ìyàwó yìí lọ ok ṣé ó jẹ kí èèmọ̀ bọ̀ ṣé ó yẹ kí èèyàn máa bá obìnrin wí kó obìnrin náà dẹ̀ dúró tì yàn ní ẹni kó fẹ́ lù yàn ṣé ó yẹ ká sọ pé yóò bá yàrá yá yín kẹ́yìn náà tó wá sọ pé àpé yóò bá yàrá yá wa ẹ̀yin lálẹ́ àṣẹ kò sí ọ̀rọ̀ tẹ́ ọ̀gbẹ́ni ọtí ẹ̀ lèmi àṣọ pé ìyá kan ọ̀tún kan ìyá ọkọ ti ìyá lọ́nà òun yóò dùn ẹ́ dọ́kọ̀ ẹ̀ bá ní ìyá aláyà ẹ̀yin náà bú ìyá aláyà balẹ̀ ìgbẹ́jọ́ kò tún yín ní. tọ́kọ̀ ẹ̀ bá bu ìyá aláyà. tí mọ́tà yín lọ mi. tí mọ́tà yín lọ mi. Kò lè sọ rú ẹ̀. Lọ́nà wo. Òun náà jẹ sọ àjẹsọ síra wa fi yẹ kọ́ra wa. Pásítọ̀ bẹ́ẹ̀ bá ṣe gbélé yín.
I understand it. I'm not going to be able to do it. E ma se suru ko se gbogbo nkan to ba de oni ka sare mo fi irora ka sare mo fi down e mo pe awon okunrin abegude gege bi o ti mo so abegude ni wa oduwa saba mo yin gba mi ta ba ni yala ya yin etete kule kebe wa pe I'm sorry eh na babu yala ya wa e kan ma baje I kan ma baje nitori na e jo nipa ibalopo de ni e ma je ka fi dun oko wa oluaran lowo eh e ba je bola ye kini lo ki yo oni won mama ko yen na Adija o. She say wife o. Omo ni Adija kukure. She say wife o. Omo ni Adija o. She say wife o. Adija ni o ma pe o. Aladija ni o. Ti won. Adija ni o ma pe. Hey. Se ma wo ni. Eh ti wo ni. Ah. Ti mo ba npe e o ni o. Ala ni o. Aladija ni o ma pe. I don't know.